Mr. Man, bo lo ti wa? O le mommy. So mo pe eni to ba yagbe ko le ranti, sugbon eni to ba ko ko le ever gbagbe mo lai lai. O fi pe asise nla gba lo fe se isa. Bayo kan de from nowhere. O de tun fe ma tele lo. O ti ri omobirin to ma fe. Hey, eleda mi mo dupe. Sori sokunbo, oko ti temi ni won ki be mi du oko o. Be fe ka mention e mo, lai lai, simple. We will not fold our hands and watch you make a terrible mistake. We won't watch you make a fool of yourself. No! Oko e lo wa nbe. O fe mo kini ohun ti o nse to je asise sodo e. Ni ti o ti sun mi, mo de fe lomi. O mo fe lomi ni e. Ki lo de se ti ba melomi wa pe mo fe fe mi ni fe ni. Promise, Bonnie, if you mean them. Not even for a second.